Ìlọrin Àfọ̀njá Ẹnúdùnjuyọ̀ ìlú ló tóbi tó báyìí tí ò léegun ẹ̀sìn léegun wọn ọkọ̀ lóró bẹ̀ ṣàó lọ́tún ámọ́yọ̀ lósì àwọn ọmọ àáfi-kálámù dá wọn lẹ́kun. Ìlú Ìlọrin jẹ́ olú-ìlú fúnpínlẹ̀ Kwara. Ó jẹ́ ìlú kan tó wà láàrin gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Tí a bá wo ìlú Ìlọrin, a ó rí wípé àṣà àti ìṣe wọn yàtọ̀ gédégédé sí ti àwọn Yorùbá. Ṣé àṣà ìmúra ni a fẹ́ sọ ni? Àṣà oúnjẹ ìbílẹ̀ wọn, aṣọ wíwọ̀ àti àwọn nǹkan mìíràn tó farapẹ́. Ìlú Ìlọrin jẹ́ ìlú tó jẹ́ wípé ìlànà ẹ̀sìn Islam ni wọ́n yàn láàyò, pàápàá jùlọ nílànà tó jẹ́ ti ìdarí Emirate lábẹ́ ìdarí ọba aláṣẹ tí a mọ̀ sí Emir. Ní àkókò yìí, orúkọ Emir ìlú Ìlọrin ni Alhaji Dr. Ibrahim Sulu Gambari Mai Martaba Siriki Ilori Shehu Wallahu Yasimuka Minan Nas La Tahafu Daraka Fala Tansha Wala Hawla Wala Quwwata Illa Billahi Aliyul Azim. Tí àwọn balógun mẹ́rin àti mọ́gàjí ààrẹ bàbá àsàlẹ̀ tí wọ́n jẹ́ abẹsìnkáwọ́ Emir ìlú Ìlọrin. Bákan náà la ní àwọn olóyè sí tàwọn mọ́gàjí ní ká sọ ni. Aláǹgùá, baálẹ̀ tí wọ́n wé láwàní ní ààfin Emir ìlú Ìlọrin gẹ́gẹ́ bí olóyè ọba. Ṣùgbọ́n tí a bá ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe ìlú Ìlọrin bó ṣe wà fún, wọ́n máa kàn sí àwọn tó jẹ́ olóyè kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ olóyè ọba ìlú Ìlọrin láti máa mọ̀ nípa wọn, pàápàá jùlọ kí ni oyè wọn, kí lóyè wọn dálé lórí, kí ni wọ́n gbé lọ́wọ́, ìtumọ̀ oyè tí wọ́n jẹ gan àti ojúṣe wọn níbi tí kó wá wọn tí wọ́n gbé mójútó gẹ́gẹ́ bí agbègbè wọn. Lónìí, ibi tí a ó máa kalẹ̀ sí òun náà ni agbègbè Alóre ní agboolé Alápánṣánpá, níbi tí a ó ti máa sọ̀rọ̀ pẹ̀lú bàbá wa tó jẹ́ Dámázàní, kan nínú olóyè ọba Ìlọrin, ìyẹn ẹnjìníà Suleiman Ọba Yàyà Alápánṣánpá. Ẹ máa bá wa kálọ. Èmi ni ẹnjìníà Suleiman Ọba Yàyà Alápánṣánpá, Fellow of Nigeria Society of Engineers, the Dámázàní of Ìlọrin and Chairman Ìlọrin Emirate Durbar Committee. Lẹ́yìn tí a ti mọ̀ nípa ẹnjìníà Suleiman Ọba Yàyà Alápánṣánpá tán, a ó máa tẹ̀síwájú láti mọ̀ nípa kí ni ń jẹ́ Durbar gan-an. Durbar kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Persian Gulf ló ti bẹ̀rẹ̀ ní 1609. Àwọn Oud, àwọn India Peninsula, àwọn náà wọ́n tún ṣe. Láti bẹ̀ wọ́n lọ Arabian countries, láti bẹ̀ wọ́n wá sí Africa, from Africa to northern Nigeria. Ìlọrin kódà the western region àwọn náà ń ṣe. Durbar oríṣiríṣi kan la máa ń ṣe Durbar fún. Durbar wà fún ayẹyẹ, Durbar wà fún court arrangement, Durbar wà fún show of force. Láìjọ́ tí bẹ́ẹ̀ bá ṣe lẹ́sìn tí sí tẹ̀sí ní ìkógun sí, òun náà lè fi jà. Kí Ọlọ́run ròyìn ẹṣin, ìpè ní àwọn ẹṣin tó pé tí wọ́n bá jí lásùbà tí pátákó ẹsẹ̀ wọn wá ń ṣáná ṣáì tí wọ́n bá move at that force, tí wọ́n bá rọ́lù àwọn tábà yìí wọ́n bà náà wọn ni. So iṣẹ́ ẹṣin pọ̀, àǹfààní ẹṣin pọ̀. Ọlọ́run wá jogún rẹ̀ méjọ́lì sí ọ̀dọ̀ àwa Ìlọrin. Iná ni nígbà tó wá táwa ń lò